tiwa làṣà tiwa làṣà gbòde ta nígbà kan bó lọ́wọ́ imú ẹ sọ lọ́jọ́ kọjú ẹsẹ̀ ló lòde ìrìnà tó jẹ́ pé olókìtì bí ọ̀bọ òsì ẹ̀gàn kọ́ oòrùn gbayì lóde ọ̀sán sá òṣùpá òun ọ̀pọ̀ ìràwọ̀ àwọn gbégbá orókè lóru bẹ̀rẹ̀ lórí dúdú funfun pẹ̀lú àyìnrín tẹnukọ́ Yorùbá gbégbá orókè nínú àṣà. Gbogbo ìgbà tí mo bá ti rántí pé Yorùbá pọ́nbélé ni mí inú mi á sì dùn dùn dùn. Ìdí abá ni pé ilé ọgbọ́n ni wọ́n ti bí mi o. Ọ̀dẹ̀dẹ̀ ìmọ̀ láti wò mí dàgbà. Ìpọ̀rí làákàyè pọ́nbélé tó kún rẹ́rẹ́ ló ṣẹ̀ran tèmi. Àtòyé àtàgbékalẹ̀ ọ̀rọ̀ ìnìṣẹ̀dá oríkì bí mo gbà wáyé ọmọ Yorùbá tiwa náà sálóṣùbà. Ìbà mi dọwọ́ ẹ̀yin pọ̀rí wa torí ilá ò ti rí ilá ṣe bẹ́ẹ̀ ó kó ìkan ò ti rí òun sì padà wẹ̀wù ẹ̀jẹ̀ ìkóǹkóso ti rí ní tiẹ̀ ó sì peku ìwọ̀ ti rí ó mẹ́ja ọkà bàbà ti rí fólókó ó pẹ́lẹ́bẹ̀ kánrin bọ́mọdé ò bá gbà jẹun ọmọ tó bá gbọ́n yẹ kó ti rí mo ṣèbà fún gbogbo ọmọ odù tó dá ìwà lówe lọ̀rọ̀ àwọn bàbá wa adúpẹ́ akúkú rẹ̀ níbí wa gbèjégbèjọ́ ìran àtìlẹ̀ pẹ̀pẹ̀ ta ló kún láṣà bí ò ṣe Yorùbá náà ta lẹ́rí tó lórúkọ lóríkì bí ìran tiwa gbogbo ọ̀nà tá a gbà wòran èèyàn láyé ni ẹ wò fínífíní ọmọ Yorùbá agbèrè láṣà ọ̀rọ̀ àsọgbọnukọ́ ọba òkè dàrán Yorùbá pé sá níbi èdè tó kún dẹ́dẹ́ tí ò lẹ́gbẹ́ ọmọ kọ̀ọ̀kan ní oríkì tiẹ̀ tí ń jẹ́ oríkì ìdílé ń bẹ a sì tún ní tìlú alóríkì fẹ́ranko ẹyẹ ejò àti kòkòrò àrùn lórúkọ tí ń jẹ́ pẹ̀lú ewé àti gbogbogbò kí n gé pété ẹ̀yà tó bá tún nírú rẹ̀ kó wá sọ̀rọ̀ pánsá òfura ó jáná adágún àjà òfura ó sì padà jì ọ̀rọ̀ àṣàsí kọ́ odò tó gbàgbé orísun rẹ̀ yóò gbẹni ẹ̀dá tó bá sọ lẹ́nu ló sàpò ìyàkọ́ ọmọ tó júbà fún bàbá rẹ̀ ní gbàre èyí tó bá kọ́ pàkọ́ sábínibí rẹ̀ ní sọnù sájò Yorùbá wa èdè tẹ́nìkan ò lè gbọ́ tán ni èdè tó ṣe pé kò dúró lójú kan mọ́ àṣà tẹ́yà kan ò lè dá ṣe tinú ọrún tòde ẹjọ́ àìmọye èdè àtàṣà nínú ìran Yorùbá ó kàn jẹ́ pé adìẹ funfun wa ni ò mọ́ra rẹ̀ lágbà ìní wọ́n fi ní ẹ má tẹ̀sùn àwọ̀ irin ni pé ó nípọn yéye omi tó bá mọ níwọ̀n ńlá rẹ̀ lásì kí ìgbàgbé tó ṣe láṣẹ kàn tó tún sọ̀rọ̀ agogo kó má ṣe ṣèràn àwa ńlá wa fi dìrọ̀ máṣà ìràwọ̀ sátì tóun tágbàlagbà pé sí torí náà olóhùn ló lóhùn àgbọ̀n ìsàlẹ̀ ló ní họ́wùhọ́wù kó yé kó wá ẹlẹ́nu kẹ̀tẹ̀pẹ̀ ló làmú ìyá ẹ̀ kó lé ó gbélé ẹlẹ́sẹ̀ tí ń rìn mọ̀ọ́jó kò mọ̀ọ́jó bàbá rẹ̀ ló gbèlú o ẹ̀sùn fún un lágbo ní kúkúrú ẹ má bá wa dùn ọmọ Yorùbá náà ló láṣà ó yá ẹ ká lọ sáàrin gbùngbùn ìran wa ẹ wá wo bẹ̀bẹ̀ bí ti ń lọ tóké ní tókéjì tó ń torí gí ó yá ẹ máa ká lọ ẹ̀rín wọ̀rọ̀kọ́ àrùn gbódú ẹ̀fà tí ẹ̀lẹ́ ò tún yá wóró ń béje ẹjọ́ bàtà ó jálá kẹsàn gbangbalẹ̀ wá àwa gan-an ni ẹ jẹ́ ká lọ sáàrin gbùngbùn àṣà Yorùbá kí kálukú má sọnù sájò. Àmàdé o àwa àmàdé o onílé ní bomi falẹ̀jò àmàdé o. ọmọ aráyé agbére wa dé ẹ dìde ká mú jó. Ìbà o ọlọ́jọ́ òní àjùbà o ẹ̀yin tó láyé nílẹ̀ jẹ́ àṣepẹ́. ọmọ aráyé àṣìfìlà wa ẹ jẹ́ apẹ́ láyé ọmọ aráyé àṣìgèlè wa ẹ jẹ́ apẹ́ láyé o gbogbo ènìyàn tó ń wò wá o a máa kí yín o. ẹ̀yin tó láyé nílẹ̀ jẹ́ àṣepẹ́. Bégúngún ṣeré bó bá ṣe bí àfọwọ́gbàlẹ̀ yìí gbogbo ẹ̀yin táwọn bá
ti ṣe àjáwé oríjì o. ẹ̀yin tó láyé nílẹ̀ jẹ́ àṣepẹ́. gbogbo àṣà Yorùbá o a máa ní kó gbọ́dọ̀ rú. ibi bá mẹ́ẹ̀ ká ṣàtúntò kó lè gún régé lọ́tọ̀ o. ẹ̀yin tó láyé nílẹ̀ jẹ́ àṣepẹ́. orí lẹ́sọ̀ òun làṣà Yorùbá o. ẹja gbé tóyìnbó tí kágbé tí wà lọ́tọ̀ o. ẹ̀yin tó láyé nílẹ̀ jẹ́ àṣepẹ́.